Ọ̀sùn lẹ́yìn yìí níyọ̀. Ó níyọ̀ ìyá wa. Kò níyọ̀. Àdìgún ẹ̀yìn yóò níyọ̀. Àbọ̀tọ̀ wò ni? Ẹ jẹ́ ìyá wa. Jẹun. Ìyá wa yìí yóò níyọ̀ lóòótọ́. Mo wí bẹ́ẹ̀ náà mo ní òníyọ̀. À ń gbé nǹkan mi lára jẹ́. Irú ẹyin wo lọ ń rà yìí? Àmọ́ ẹyin rẹ̀ yóò wá níyọ̀ tí mo fi jẹ alákọ̀ọ́kọ́ tí mo jẹ lẹ́ẹ̀kejì. Ẹyin rẹ̀ yóò níyọ̀. Ó níyọ̀ ìyá wa. Kò sí yọ̀ ní bó bá délé bá ń kíyà rẹ̀ o. Já lọ. Ẹ dákun ẹ wá ń bí fún mi lówó. Rádaràda. Ọ̀wọ́ agbowó lọ́wọ́ èmi Ìyálóde ẹ̀gbin gùn. Ọ̀rí nǹkan ni. Ọlọ́ọ̀dá ìyá wa mà bí. Bí ìyá wa ṣe tóbi tó nílùú yọ ọ̀dá ìyá wa mà bí. Ẹ̀rẹ́ dákun ẹgbẹ́ gbogbo ẹni ṣòwò jèrè. Ìyá tí ni kì í ṣe ìyá tèmi o. Ìyá tèmi ò gbowó ẹyin tó bá délé. Ìyá rẹ̀ ń bẹ lé tó gbowó ẹyin. Bẹ́ẹ̀ni. Ìyá rẹ̀ gan-an ìjẹ́jẹ̀ nǹkan lórí rẹ̀ kó mọ bí mílíọ̀nù owó. Ẹ tú mi ilé ẹjẹ́ nǹkan mọ̀ yín nìkan. Ìgbé lọ sáàfin sí. Ìyá rẹ̀ lè lọ ẹ pè mí lówó tèmi o. Ìsọwọ́fẹ́ náà mi ni. Kí n lè nà yín ìyá wa. Bá a jẹ́ kó mọ̀. Ẹ jù mí lọ ní ẹjọ́ náà lọ ẹ̀yin Ìyálóde rádaràda ẹ kò ní ti níwájú. Bàbá rẹ̀ kò ń tẹ̀wájú ọmọ rẹ̀ dèrè. Já lọ sí òde.